àmọ́ pé àmúyìn àwọn ọlọ́run ààbò. àmọ́ pé àmúyìn àwọn ọlọ́run ààbò. Yèsí ọyẹ ṣe yíwú kínú rẹ̀ mọ́ dùn o. Èyí ọ̀hún nìyàn sí lọ́rùn pẹ́ o. ọmọ làbẹ́ kẹ́mọ̀dé bíi alára gba ìdè mi ńlá pàtẹ́ èdè mọ́kù ta ọmọ kékeré tí fẹnu kọrin fọba tí kọ fún joyè tí kọ fún gómìnà. Ejire Ara isokun wẹ́nẹ́wẹ́nẹ́ lójú orogún èjìwòrò lójú màmá ẹni. Atáyé lolú àtàkàyìndé gbẹ̀gbẹ́ ẹkún dayọ̀. ẹkú ọdún tó ní ẹ̀sìn wá ṣẹyẹ glorious twins. ọdún èyí tẹ̀ ṣe léyìí ní jáde mọ́ lọ́lá ọlọ́run ọba. ọ̀fẹ́ máa délé jìrẹ́ o. Ọba ọmọ. wẹ́nẹ́wẹ́nẹ́ lójú orogún. Ọba ọmọ. èjìwòrò lójú màmá rẹ̀ o. Ọba ọmọ. ẹdúnjọ bí ológo rèé o. Ọba ọ̀gá bábíyèjì ló wọlé tó mi wá. Ọba ọmọ. òṣónú ìbáwọn bèjì rẹ̀ o. Ọba ọmọ. onínú rẹ̀ ní ẹdúnjọ bí. Ọba ọmọ. ọ̀bẹ kì í sì kẹ́kẹ́ sẹ́ni wọ́n. Ọba ọmọ. ọ̀bẹ gìjàgìjà sálákìsà lóde gbàṣọ. Ọba ọmọ. ẹdúnjọ bí ológo rèé o. Ọba ọmọ. Ejire Ara isokun wẹ́nẹ́wẹ́nẹ́ lójú orogún èjìwòrò lójú màmá ẹni. ọ̀gá ni mo rò pé wọ́n bí lọ́jọ́ sí èjì ló wọlé tọ́ ìwé ẹ̀dúnjọ bí ọbọ ọmọ ni wọ́n ṣe. Atáyé lolú àtàkàyìndé gbẹ̀gbọ́n ẹkú ọdún tó ní o ẹ ti wá ṣẹyẹ láṣẹ lẹ́dùnmọ́rẹ̀ ẹ̀ ní báwọn kan dùkú. àrídùnnú tẹ wá jẹ́ nígbà ìbànújẹ́ òkè òkè lẹ́mọ̀rẹ̀ èsì mọ̀gánì lọ́lá olóhùn ọba. aláṣẹ mẹ́fí elegant foundation ló gbé mi wá bí. wọ́n ní máa bá mi káwọn glorious twins. Èkìtì kéde olókè méjì takọ tabo lórí ààrẹ ní òkè ńlá kéèkì mọ́tò láyà. ẹ̀yẹ ńlá kọ̀ wékọ̀ wúrà lọ́rẹ̀ gbà ìdá kọ̀ wékọ̀ wúrà lọ́rẹ̀ gbà ìyẹ̀wò. ẹ̀dúnjọ bí ẹ̀wọ̀ ìgbò wọn pé bí yẹn bá mọ bí ojú bẹ̀ntì ẹja lọ́rẹ̀ efékìtì jẹ. Èkìtì ò fẹ́ràn ọ̀ka bí yẹn ò dá mi lójú mọ́mọ́ náà. ọmọ òkè ńlá kéèkì mọ́tò láyà. ọdún èyí tẹ́ wá ṣe léyìí ò ní ẹja ṣe mọ́. ikú níbẹ̀ lóde aya fẹ́yìn àrùn níbẹ̀ lóde aya fún yín. orí òwú àná ṣe yín lólobó àná lágbára lọ́wọ́ bá. láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. gbogbo dé tán kẹ́mí mi wá pín. láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. bàbá kí akéwì lè méje òun gbọ́múlérò ní ìpalọ̀ bàbá mi. bàbá bí yín pé ta ní nkọrin ewì sí yín létí ta ní nkọrin kì í yín látẹ̀ kan. èmi lọ́mọ kékeré tí fẹnu kọrin fọ́ba tí kọ fún joyè tí kọ fún gómìnà. ọdún èyí tẹ̀ ṣe léyìí ò ní ẹja ṣe mọ́ aláṣẹ make me elegant foundation ló gbé mi wá bí.